Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri gbogbo àgbáńlá ayé níbi gbogbo tí ẹ ti ní àǹfààní àti máa wò mí. Bí mo ṣe máa ń ṣe ládùúrà wípé ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ létí tẹ fi ń gbọ́ mi kò ní di. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Mo fi oògùn ọ̀wọ̀ kan kalẹ̀ nínú ilé yìí ní àárọ̀. Mo wá rí i wípé ìbéèrè tí àwọn èèyàn ń béèrè, bọ́n ṣe ń béèrè ìbéèrè lọ́wọ́ mi, wọn ò gbọ́ àgbọ́yé rẹ̀ dáadáa. Òun ni mo ní pé kí n wá tún ṣe àlàyé rẹ̀, kí n ṣe àlàyé rẹ̀ kí gbogbo wa gbọ́ kó yé wa dáadáa. Mo sọ wípé a ó lọ wá ewé àlúpàídà gágá mẹ́ta, ìyíhun gágá mẹ́ta. A ó já gágá mẹ́ta, a ó fi ọkọ̀ atare kan sí, a ó ṣùrúgúdú, a ó fi sínú ẹ̀fẹ̀ òwú, a ó wé ní ìkọ́bẹrẹ òwú dúdú àti funfun. Lẹ́yìn náà, tí a bá tọ̀, a ó gbọn okó sí fún ọjọ́ mẹ́ta. Lẹ́yìn tí a bá yàgbẹ́, a ó fi nu ìdí fún ọjọ́ mẹ́ta. Ó jẹ́ ọjọ́ mẹ́ta mẹ́ta méjì tí ń ṣe ọjọ́ mẹ́fà, ẹ gbọ́ mi yé. Lẹ́yìn a ó lọ wé ẹran ní awọ ìjímùrè. A ó rán ní awọ ìjímùrè, a ó máa fi sí ara jáde. Mo sọ wípé tí jàǹbá kan bá ṣẹlẹ̀ kò ní kàn wá. Kódà kí mọ́tò ní ásídẹ́ǹtì kó rún jégéjégé, fónífódálẹ̀dìẹ wa yóò bọ oko ìmọ̀mọ́. Nǹkan kan kò ní kọ́ wa lẹ́sẹ̀ débi wípé nǹkan yóò yá wa lára. Tán bá sọ wípé ọ̀nà dí gágá, tó bá wà lára yín, ẹ ó lọ ẹ ó bọ̀. Kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. Kódà kán máa kó rógà, wọn ò lè kó yín mọ. Mo ṣe lálàyé bẹ́ẹ̀. Mo sì wá sọ wípé níwọ̀n ìgbà tí ó ti wà lára yín, ẹ mọ̀ pé gbólóhùn rẹ̀ báyìí pé gbogbo ibi tí ń bẹ lọ́nà lónìí, gbogbo ibi tí ń bẹ lónìí, àlúpàídà bá mi yí ibi padà, pábídà sọ́bi dire fún mi. Ẹ̀yìn ìtọ̀ là ń gbọn kó, ẹ̀yìn ìgbẹ́ là ń nùdí. Ẹ̀yìn olóko nìjímùrè ń jẹ oko. Ẹ̀yìn kété lọ̀fọ̀ ń ṣẹ̀. Ẹ wá ṣàdúrà sí i, ẹ mọ̀ lọ ibi tẹ́ ń lọ. Fún àfikún, ọkùnrin nìkan ló wà fún, obìnrin kì í lò ó nítorí agbára òun pọ̀ ju obìnrin lọ. Kò jù bẹ́ẹ̀ lọ. Títí di ìgbà míì tá ó tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Ọláwálé ọmọ Ewéjẹ. Bí mo ṣe máa ń sọ wípé ẹ like, ẹ comment, ẹ share, ẹ subscribe, kẹ́ follow mi. Ire o.